ẹ̀yin tèmi abẹ́ẹ̀rí báyìí àkókò ní dààmú nígbà téèyàn bá wá ṣe birthday tó tún wá ṣe birthday dáràn báyìí abẹ́ẹ̀rí nǹkan ẹ wo bàbá ń bàbá wọ́n kàn ṣàfẹ́ pin bàbá yìí lẹ́mìí àwọn team pink àti team green abẹ́ẹ̀rí ẹ wo ohun tí wọ́n sọ bàbá oníbàbá dá ẹ wo bí bàbá ṣe ń yí bí bàbá ṣe ń yí bíi fáànù yíbò lóní pẹrẹ ìpẹrẹ lóní pẹrẹ pẹrẹpẹrẹ àmọ́ wá ṣe nǹkan o láì ṣe bẹ̀rẹ̀ gorandi ayé o ẹ wo nǹkan ẹ wo nǹkan sọ bàbá ń bàbá dà bàbá wa ń yí sọ́tún ń yí sósì tó bá yí sí team pink ó fojú ra mọ́lẹ̀ tí bàbá ń bàbá bá tún ní ojú tó ń rí ní team pink yóò wá friendly kẹ yóò bá tún gbójú sí team green team green náà yóò bá tún mọ bójú mọ́ ìyá oní team pink ẹ dákun ẹ má mọ̀ gbẹ̀mí lẹ́nu bàbá yìí ṣé bàbá gan wà ní mọ̀ kábàámọ̀ wípé òun ṣe wá ṣe ayẹyẹ ọjọ́ bí yìí gan báyìí ṣé wàhálà yìí gan ò tiẹ̀ ti wá pọ̀ jù báyìí ẹni tí ń ṣọjọ́ bí gan ààrẹ rìn lẹ́nu rẹ̀ bàbá ò smile bàbá ò rẹ́rìn inú bàbá ò dùn bó nínú bàbá ṣe fẹ́ dùn nínú gbogbo wàhálà yìí nínú gbogbo dírámà yìí nínú gbogbo kátikàti tí ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì yìí wájú ò ṣeé lọ ẹ̀yìn ò ṣeé padà sí ẹgbẹ́ gan ò ṣeé yí sí ọ̀tún gan kò ṣeé yí sí kí wá ní kí bàbá yìí ó ṣe wọ́n wá sọ bàbá di eégún olóbìnrin ipò eégún tó ń yípo tó ń yípo tó ń yípo lójú kan abẹ́ẹ̀rí nǹkan bàbá ò lè dúró sẹ́yìn kò lè dúró síwájú ó bá tó ní kóun ó gbọ́ ọ̀tún kó tó dúró tó sì náà kò lè dúró ṣògùn láàyè ni irú wàhálà ọ̀ràn wo wá lélẹ̀ báyìí àmọ́ wá ṣe nǹkan o abẹ́ẹ̀rí ẹ wo nǹkan ló ní yípo ó yá yípo ló ní ibo làwọn ọmọ bàbá yìí wà ibo làwọn ẹbí bàbá yìí wà ẹ̀yin tèmi abẹ́ẹ̀rí nǹkan báyìí lọ́jọ́ òbí tí wọ́n bá rò dáadáa tí wọ́n bá sì mọ̀ wípé àwọn ìyàwó táwọn ní yìí àwọn drama queens ni bàbá yìí ò bá ti dúró jẹ́jẹ́ rẹ̀ kò bá ti mọ̀ ṣàyẹyẹ ọjọ́ òbí torí wípé eléyìí ò dáa èyí tá à ń rí yìí kò bójú mu láì ṣe àwọn ọmọdé fa ẹ̀yin oníyàwó méjì oníyàwó mẹ́ta ṣé bó ṣe rí nìyí ṣé ń tẹ́ ń gbámú nínú ilé nìyí wọ́n tún ná bàbá lówó bàbá tún mú kan ó tún lẹ̀ mọ́ team green lórí ó tún wò kó tó lẹ̀ mọ́ gan lórí ó tún wò wípé ṣé team pink ṣé ò ní bínú nígbà tó tiẹ̀ wá dójú kan team green ò tiẹ̀ wojú bàbá mọ́ náà kàn ṣáà mójó náà làwọn náà ń ṣe kí ni náà ń gbójú sókè abẹ́ẹ̀rí wọ́n ti gba káàdì wọ́n yá gba kámú ẹ jẹ́ ń dúró lọ́wọ́ orí ọwọ́ mi tí mo wà yìí ẹ wò bọ́n ṣe pínra wọn àwọn team green dúró sẹ́gbẹ̀ẹ́ kan àwọn team pink náà àwọn náà dúró pẹ̀lú ìyàwó wọn ó ga o ogun leléyìí o àmọ́ ní rírò ogun báyìí àní dààmú o.